togbe wa wa David Emi on togbe wa wa dewe tagba ise olowa wa Allah ta'ala ise eleda wa Allah ta'ala ise ala oyi o Allah ta'ala ododo ti de ero pamo ododo wo bi ero pamo ododo wole kiro pare ko parada imalete risala akide afesojo ton togbe wa wa David Emi ton togbe wa wa dewe tagba ise olo eni na tolorun tu wa ka dara bayi pe ka wa na tu peju awon baba wa na ni won se lodun to lo igba to ma fi dodun ina awon na la tu wa ba eja gbo ko olorun to bi le kan na awon baba ti won wo aki awon shidi ma mu wa awon na ni atin duro de ki won wa fun wa ni adura ibere awon imam wa shidi imam wa lati amj ni dubai alhaji abdul gani olatunji fali yatafadal mashkuran am baba shende na ni awon baba wa shende na ni o de pelu istijaba na ni ko wa fi istijaba won na ko wa ba wa fi tuko eto na ka ba ma ba lo fali yatafadal mashkuran shakiran baba wa e ma binu pe ada yin pe aje ke joko eyin na latin duro de e wa fun wa ladura ibere e de ki adide ni e kan na e je adide follow on a ma wi gbo lo yin pe Subhanallah walhamdulillah alhamdulillah wala ilaha illallah wala ilaha illallah Allahu akbar Allahu akbar Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim illa billahi al-aliyyil azim subhanallah subhanallah walhamdulillah walhamdulillah wala ilaha illallah wala ilaha illallah Allahu akbar Allahu akbar Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim illa billahi al-aliyyil azim alhamdulillah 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 rabbil alamin Alhamdulillah rabbil alamin e je ki ajokole ada ope fun olohun Alhamdulillah oba ti o so wa di ojo ini ase asalatu fun annabi wa muhammad sallallahu alayhi wa sallam aki awon baba wa awon oga wa ni aye yi aba won dupe lodo olohun Alhamdulillah bi won ti se man se ni ododun ni yi oba to ni ko soju e me wa olohun ko wala ope ti ada opolopo ru odun ni olohun je se pe laye amen orire la gbigba adua to wa ni ru aya odun ni keyan ma se ru nkan bayi olohun ta ba duro ti won amen olohun ta ba wa se fun won amen ladana esana olomo se le won fun won allahumma aki gbogbo eyin baba wa ti eje ololufe awon oga wa awon onaribu wa olomo ta ba nife yin amen aki gbogbo eyin mama na ni apapo olomo ba wa nife yin amen aleko bi gbadura olomo ta se fe ni kokan wa amen ti ramadan ba ti di ogun to ti le ni ogun ala ti wa ninu ke ati wa ninu ge ati wa ninu anu olohun ati wa ninu gbigbadu olohun olohun wala ti tobi osu ramadan gbogbo obere eni kokan wa olohun ta se fun wa amen ohun ti awon oga wa nfe bayi bayi ti won bolohun so ti won taye niyan so olohun ta tele won lowo amen e je apariwo amen amen e je apariwo amen amen e je apariwo amen amen al-fatiha bismillahir rahmanir rahim
الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين Tiwoke Ayoke ati Ayoka Afawa Abdul Kudus Abdul Latif Abdul Kudus Abdul Kudus Abdul Latif A'udhu billahi minash shaitanir rajim Bismillahir Rahmanir Rahim Tabarakalladhi bi yadil maliku Tabaraka alladhi bi yadil maliku wa huwa ala kulli shay'in qadir Alladhi khalaqa al-mauta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur الذي خلق السماء والسماوات سباقا من ترى في خلق الرحمن من تفاوت من ترى في خلق الرحمن من تفاوت فرج البصر كان ترى من فتور ثم رج البصر كرتين ينقلب اليك البصر كاسيا وهو العزيز ولقد زينا سماء الدنيا بمصابيح وجعلناها رجوما من شياطين وأعتدنا له عذاب السعير الله أكبر الأجي و أستاذي و أحمد و جامي و أدبوا و بيت و معولي و معولا بمري أبابكم على وسلم فكنا أكي بابا و أستاذ و جبريل أدبوا و بابتوني أوكي يومي كاريغو بيت و معولي كي و معولا بمري أبابكم على وسلم Allah Afabla mi de da ko e ma bo le pe mi Asiko yo ye ke wa le pe mi Allah Sheri Aki ya wa Mama wa yi na ni Alaja wa Mama wa yi na ni Da wa nfe Aji Kadija Da wa nfe Aji Jibrilu Da wa nfe Mama yi competent Da wa nfe Mama yi capable Da wa nfe I'm fair. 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 I
ọ̀dọ̀. Alájùwa ọlá inú kan. Ọlá inú kan. A sì tún kí ìyá wa Ajíáwa Kọ̀díjà Afọlásadé. Allahu akbar. Òkè Yọmí Ọládi púpọ̀ káríko. Allah. Wọ́n ti ń béèrè yín látàárọ̀ pé ta ni àáfàá ti ń darí ètò ọmọ inú ilé lèmi. Allahu akbar. Nígbà bóyá bàbá kárígò fẹ́ fún mi lówó láàrin èèyàn ni envelope ni. Bẹ́ẹ̀ni àmọ́ kọ́kọ́ fẹ́ sàmì náà tàbá ibi àwọn sàmì. Ọmọ ńlá. Lẹ́yìn àmọ́ wá gba envelope báyìí. Ọmọ ńlá ó tẹ̀lé mi wọ́de léni. Ẹ́. À ní lọlé ló fìfò. Ọlọ́run máa mú wa kárígò ládé yìí. Èyí ò ní kí o kó tún gọ̀. Ibo ló ti rí. Awúzúdúlá ẹ̀mí náà ṣe tán ọ̀nà rọ̀jì. Ọlọ́run là wá mẹ́. A kí bàbá wa kárígò. Ọlọ́run kò jẹ́ ari yín pẹ́. Bá a ṣe wá kí bàbá wa kárígò tán, a wá dá wàásì wa dá kíkì wa padà lọ sí ọ̀dọ́. Àwọn bàbá wa gbà. Ọwọ́ bàbá wa gbà oníwàásí òní. Allah Adéyẹmẹlẹ o ẹ̀yẹ tẹ́wọ̀. Kò jẹ́ oníwàásí òní nìkan, wọ́n ti ń sọ láti àná. Wàláì. Ó ń sọ lé ni ó ń bá gbà mu. Bàbá wa tó bá di ọ̀la ẹ tún máa rí sọ náà ni. Òmò lè wá rí sùnà lè ọ́ ní mà mẹ ń sáyì dín ní wa rà. Ẹni tó bá ti ń sọ òótọ́ kò kí ń lérò lẹ́yìn. Làbí iye olùwòdà wà lè ọ́ ní mò ń ka irú mà wá rí sí. Bàbá ẹ̀mí rí okun. Àwa náà a wà socialize. A rí gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Olu ni ẹnimi. Adala ẹlẹ́mi nàtọ̀rí ìkọ́ tá. Àbíbẹ̀ ṣe ń sọ pé ilé ti pọ̀ jù kò yẹ kó rí bẹ́ẹ̀. Bìrẹ́mi ò tàdá fi mọ́ọ̀dì láti ilẹ̀ àwa dí sí. Ọwọ́ ayé wa bẹ̀rẹ̀ sí gbógun wa láì bàbá. Ohun tí ó ń ṣe yí táyé òfin ní gbógun tìyín mọ́ ọlọ́mà jẹ́ rí. Ami. Tó bá ti dìgbà tó bá ń sọ pé kí ilẹ̀ tún ń sà sí láàrin ilé. Ẹ fi ilẹ̀ pa ti tiẹ̀. Kí ilẹ̀ pa ilé tí ayé ti mú ayé ò ní mu yín o. Òmò lè wá rí sùnà ní ìnímà. Mi ń sáyì dì ní wọn rà. Tó bá ti di pé ó ti wá páìtì ní pé tọ̀ ibi tó dé nísìnyìí ẹ ti rí i pé àti gẹ̀ ti ayé ẹ̀ ti bàjẹ́ kò ní ọ̀tá mọ́. Ẹni tí yóò bá ti ní ọ̀tá mọ́ tí ẹ ti bàjẹ́ nìyẹn bàbá ọ̀tá yóò máa pọ̀ sí ni. Làbí olùdá wà lè ọ́ ní mò ń ka irú mọ́ wá. Bó wá ṣe nǹkan ta yín kó pọ̀ tó ọlọ́run máa gbé yín lékè wọn. Bàbá dáadáa ìwọ̀n sanwó wọn. Àwọn ọ̀gbà sanwó wọn. Lára àwọn sọ̀pọ́tà dáadáa ló. Bàbá ẹ̀ ní tẹ́. Ami. Ẹ̀ ní tí o. Ami. Ẹ ní tẹ́nítìkà. Ami. Tẹ́ bá tiẹ̀ wá tẹ́nítìkà ọlọ́run ọba ó máa gbé yín lékè rẹ̀. Ami. Ọlọ́lá ilá ayé lọ́lá. Ami. Ọlọ́lá ilá ayé lọ́lá. Ami. Láfúdọ̀ fúkùn gẹ́gẹ́ bí àfáà mi bọ́ ṣe sọ pé tọ̀ mo sọ ránjọ́ kan pé ó sì dàbí ń pè mí lọ́rọ̀ tó sọ èrí ó wá sọ pé láfúdọ̀ fúkùn pé ẹnu rẹ̀ ò ní dìídì. Torí bàbá wa Adékun wa nǹkan tó máa ń jáde ní ẹnu láyé máa ń fẹ́ gbọ́ èyí tó ń jáde nídìí ayé òun fẹ́ gbọ́. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nísìnyìí gbogbo ayé abẹ́rẹ́ sí ní lanu kalẹ̀ wọn a máa gbọ́ ni. Àmọ́ kò sí béèyàn ṣe lè rẹwà tó bá fi lè yasó láàrin ọ̀pọ̀ èèyàn. Bó ṣe yasó yẹn náà ni wọ́n á fi fojú burúkú wò. Ẹnu yìí ò ní dìdí láéláé. Ami. Àgbẹ̀kẹ̀lá Ọláwọlé Akùwọ́tà. Ilà bìlà àlìlà ni. Kí gbogbo wa ká panupọ̀ ká ṣe bísímìlá ìkan iná téná kan fún wọn. Bísímìlá Amen Rahim. Iná àpẹ iná kalẹ̀ máa Masalli ni rabbika baba ona e gbowo abi ana sha ni aka owo le abuta eri temi di meji Allah laarin ile ni Ustaz Muhammadu Jamiu Allah Adegun Alabaika the Christ Allah ekun oko gbogbo keferi eya won ti ko ti won fa ko fa won sun ko sun eh Allah iku pa iti apata kanun Yoruba ni apata le koko oloko da si olóko ò bá dá sí kí ni ó fàpáta ṣe. Kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe o. Bákan náà Ustaz wa Jibril. Allah. Ikú pa ìtì làwọn náà. Bẹ́ẹ̀ni. Tọ̀dọ̀ tí wọ́n wá ṣe déédé Matthew chapter 7 verse 15. Bàbá oníláwà ní àdínì. Kí ló sọ? Ṣé wù. Ó ní ẹ máa kíyèsí àwọn èké wòlíì. Eya. Wọ́n á máa tọ̀ yín wá. Ní àwọ̀ àgùntàn ẹ rọra pọ́n o kẹ́ ẹ pọ́n dáadáa bí ejò kẹ́ wá tutù láwọ̀ bí àdàbà. Lágbo òṣèlú lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ òṣèlú ní ń tọ̀ wá wá. Ní àwọ̀ àgùntàn ìkókò apanirun dẹ̀ ni wọ́n. Nǹkan tó ń jó ṣèlú náà nù. Ṣé mò ń rí sọ́ṣá? Ẹ wà mẹ́. Gómìnà ti wa nílùú Tèkó Sanwó-Olú Sanwó Èkó. Wọ́n fi nǹkan ránṣẹ́ sí wa wọ́n jíṣẹ́ àbọ̀ ìjíṣẹ́. Ọjíṣẹ́. Gómìnà tiwa nílùú Ògùn.
Honorable Dapò Abiodun MFR. Won fi kan ranse, won fi jise abọ, won fi jise. Won jise. Empowerment ta ma nse, won se abọ nse. Won se. Kari go oga mi. Oh yes. President mi. Allah. Ustaz Jami mi. Hey. Afa mi. Olowo ori wa. Oga mi. Olowo ori gbogbo lecturer bamba. Oga oga. Olowo gbogbo risala. Oka. Apase wa ti risala. Oga oga. Awi ti o yeun lori oto ti risala. Allah. Gbogbo idile Nigeria. Allah. Gbogbo idile Africa. Allah. Gbogbo idile universe. Allah. Abu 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 okunrin melo eje lo bi eyo kan Allah Abu Maridiya Abu Maridiya e fa won to ku se sadaka bo se ri niyan nigbata ti wo wa nbi leni Rodiya ta Maridiya oruko mo temi nanu Wadikuli fi ibadi wadikuli jannati Ustaz Abdul Hakim se gbe mi o le bere owo ma kan mo bi ma se lo ma fa meji ni o da kiyan so toro e le bere ko si life nbe owo la pe Yoba ti powe Yoba ni ti oke ti ba dagba tan Beni kina wi omo omo re ni omo to ba je pe ko bi abo nko ki lo ma mu omo kini omo e lo wa lawo mi ni kini kan ke lo ti fe Shakirudin afa wa Shakirudin won pe yen waju beni won pe yin nigbati mo se introduction lowo ni alhaji wa ti won je general secretary fun gbogbo kafi ni won wole Alhaji wa Muhammadu Soli Muhammadu Soli Babatunde Okulu Kolokulu Sheri pe ninu kafi emi nje Babatunde Naam Okulu nje Babatunde Beni President wa tun je Babatunde Allah Ah Wa mi wa se yo ki se Yetunde Se ki se iyabo ni iyawo yin sha Mama arara ta ba fi iyabo spirit la mama bi Babatunde to fe iyabo ni oku meje pade ara won Bakana oga wa the chief mobilization the director of mobilization Wow Alhaji wa leni Naam ti mo pe won ni Mikael Alhaji for today Oluwa Segun Oluwa Segun Aju Segun Akin Osho Akin Osho Imawo lawaye Won ni afa wa Segun Abdul Qudus Abdul Qudus Allahu Akbar Oluwa Segun Gbogbo awa ti atele Ustaz Muhammadu Jamiu Adegun wa a dupe pupo lowo yin ati yin kabo latori Brother Samad Afa Bleti Angus and others Akiba Bakana Akiba baba Akmach Akabo si ori eto yi gbogbo yin director directors akiyin Lai ni gbarawa ni asiko wa lo si ori dikir. Laarin seju meji si meta. Lati enu iya wa honorable Folashade Gold. La ilaha illallah Allah la ilaha illallah Allah. La ilaha illallah Muhammadur Rasulullah. Allah
la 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 la. Aka fi lo nse ba wo la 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 la. Awa ka fi la nse jodun la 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 la. Se jodun la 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 la. Awa ka fi la nse salatu fun Muhammad la la. Eje agbo Olorun tobi dada la akwar eto yen isa e tin pe ki na le ri yen be ni gbogbo to ba ti ni bere dandan ni ko ni opin wallahi baba wa honorable mko awon ni won wole si arin wa mko jazakum la khaira ala ko je ka rin pe ba ojokoro land baba wa oba wa e ma ni mo ba yin loye mo pe yin loruko be ni His Royal Majesty abi esi mara oba ridiwan la oluwa la nbe abi esi mara ba o ala wa sala mara ba ala wa sala abi esi mara ba ala wa sala ke mara ti baba wa oba wa His Royal Majesty Allah the oba of Ojokoro land Allah Al-Aji wa Ridiwanu lai Allah Oluwa la nbe taiwo Allah wa akbar eh ja so pe Allah wa akbar naam yoba ni won ni edun agberi ori igire ferefe bẹẹni ọkan ni mbabi eji lo wole to eji wa wole to mi Allah obekiti bekese Allah o be sile alakisa Allah o wa so alakisa yen o so won do ni gba so Allah won ni irun loye Allah eni to ba wu lori e lo ma nje Allah semi ni won ko ma se oni Allah ija oni ti won o si godoro obinu lo san won olodo lo nko o kasa o perin o kekun o perin e gboruko olamu o fi perin aimomu o meja lodo irun eja wa tori bo Allah kere ti o je ko mi oba o toro be ni to mi oba o ba toro ajala agbe ni yin ki ni bu boju awon ni olorun ti pele yin ka besi pupo asaki o se di je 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 olola ni yin efeje we ojokoro ojokoro won ni e pa mo fun omo te ba gbe fun oni ku abi le lomo ti won baba yi ti pele pupo kabiyesi o kabiyesi ti ẹjẹ apala ọsọ bi jama nigba ta pe baba wa honorable wa jubril wa iku pa Allah babatunde wa Allah israel wa Allah ọkọ folasade wa Allah president kafi wa Allah eni antele ta mona wa Allah pe ki wa wa fun wa ni opening speech opening speech ọkọ foluke mi Allah yes arigo ina ni baba wa karigo ina ni karigo competent karigo qualified he has the quality karigo capable karigo credible very reliable very responsible very accessible
afawa kari go ina ni afawa kari go ina afawa kari go ina ni tacho cha gibiri luni afawa kari go it afawa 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 competent afawa kari go credible afawa kari go capable afawa afawa accessible afawa very responsible afawa very reliable afawa osha sala tu fumu hama salala lewa wa sala osha sala tu fumu hama salala lewa wa salama. Salut ala nabi kari sallallahu alaihi wasallam e gbo lohun to bi Allahu akbar e gbo lohun to bi jomo Allahu akbar awon kan inu won odun eh e gbo lohun to bi Allahu akbar okay loke bi e gbo lohun to bi Allahu akbar Moki Olorun Olodumare Allah Oba toju gbogbo aye lo Allah Ni lecture eko kerin eti a ma se odun kerin ni Allah o nte siwaju awade mo pe koni duro Insha Allah o ma ya opolopo awon eyan lenu pe Christiani ni dipo oke yo mi beni kilo fa eredi to je pe nigba gbogbo ohun na a tun se lecture ti Ramadan se awon alai mo kan ni e awon ti o mo Olorun Allah awon niyan o eni to ba mo Olorun a mo ipe ati kini ati keji ibi kan ni won ti wa sugbon nitori oju kokoro opolopo elomi ani en ti o ba se kristiani ani ko le wojo ba orun ti o ba se musulumi ko le wojo ba orun iro lo nje be iwe mejeji eti a npe ni alquran ati bibeli mimo iwe olohun ni o Allah iwe tani Olorun iwe tani iwe Olorun ni to ba wa je iwe Olorun ki la nbara wa ja nitori esin amo ohun ti mo se ni ki won ma pe arakunrin ti a pe leni labaika di Christ labaika di Christ arakunrin yo mo ki se leya meya beni o to to ba wa ninu bibeli lo ma gbe jade be e to ba wa ninu qurani lo ma gbe jade opolopo oni se be wa lo wa e to ba favor nku ti won se yen o no ma gbe jade an se le nitori pe ki alaafia ko ma joba laarin ilu laarin esin mejeji ko ma si iyapa ko ma si eleya meya mo ti edupe ni ile yoruba wa yi a ki se leya meya mi o ti gbo pe won jaja esin ri nile yoruba lagba ton ti bi mi ko sele ko de ni sele lai lai amen ohun to fa ti o se si ja esin ni pe awon to lo ko eko mejeji won ni imo yen understanding po yoruba lo tete kawe awon to se wa gba esin yen wole later won wa di alakatakiti won sigba sugbon yoruba to gba won gba daada o ni mo se support are ona kakanfo o ni to ba je muslimi ododo o ni wo jalamia ko wa de filausa si be ni to ba je yoruba o so be to ba je yoruba gidi to de nse si muslimi o le ri ausa to nse si muslimi to de fila yoruba to we la wa ni si lai lai fila usa lo ma de to de le ri ibo fila kupa yen lo ma de bo se ri niyan ki n se bi ti kari go yo
carry go. Ṣé o ninu aye. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé carry go kò mọ ẹ̀sìn kíní kò mọ ẹ̀sìn kejì gbogbo ẹ̀sìn ló mọ̀ yàtọ̀ sí ti àwọn akmọ̀jì. Ẹ àwọn tibitibi. Àwọn onífádé àwọn yẹn ọ̀tọ̀ ni. Àwọn tibitibi ni. Yes ṣùgbọ́n ètè mi mọ̀ òun ni méjì yẹn náà ni ètí wọ́n ń pè ní kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti ànábì Isa alayhi salatu wasallam àwọn méjèèjì ìlú wọn jìnnà síra ìwọ tó bá wá láti middle east níbi ìgbóná wá sókè ṣẹrí ẹ wá láti middle east ó ní bá ṣe wàásù fún yínká iwájọ ìṣẹ́ráfù nítorí orímọládé ọmọ nàìjíríà ni ṣùgbọ́n tí ò bá sẹ́ni tó wá láti middle east ní gbogbo wa kí là ń bára wa jà nítorí ẹ̀sìn fún ó yẹ ká ní ìṣọ̀kan ká ní ìfẹ́ ìfẹ́ tó jílẹ̀ ìrè tó wà nínú oníwàásí wa tí wọ́n bá dẹ̀ ni wọ́n ń wá humility ìrẹ̀lẹ̀ ẹ wà lọ ara wọn ẹ pé ṣéhù ṣéhù anakumla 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 kárígò àdúrà wa gbà o àbí kí n tó lọ jókòó èmi náà wá kọrin tẹ̀sín tèmi ní èdè múmùní. Ok a fẹ́ gbọ́ ẹgbẹ̀rin abẹ́ẹ̀ ní gbẹ̀rin agbẹ̀rin agbẹ̀rin àwọn ìyá wa ti dìde wọn fẹ́ gbẹ̀rin. Ọkùnrin kan máa ń kọrin kan gbà kan orin yẹn ló máa ń kọ ṣá nílùú wa bá ò pé kí lọkùnrin máa ń sọ yìí tó bá ti ń kírun ṣá báyìí a ní bàbá yẹn wọ́n ń pè ní bàbá Taiwo Kẹ́hìndé wọ́n ṣaláṣẹ́ òjìnà sí ọ̀nà ilé tiwa a ní tàìlà ìlà láwù ọlọ́run má ba tèmi jẹ́. Tàìlà ìlà láwù ọlọ́run má ba lórí tó ń kọrin láìlà ìlà láwù ọlọ́run má ba tèmi jẹ́ láìlà ìlà láwù ọlọ́run má ba tèmi ṣé. Kò máa sọ́mọ náà bí Isa kò máa sọ́mọ náà bí Isa kábí mọ lóòjọ́ kó kìkì rẹ̀ kan. Kò máa sọ́mọ náà bí Isa kábí mọ lóòjọ́ kó kìkì rẹ̀ kan. Kò máa sọ́mọ náà bí Isa. Ẹ ṣe àwọn kan tí wọ́n pè ní Yumbas. Ẹ pọ́ lóhùn tóbi lára kárígò. Díẹ̀ díẹ̀ ẹ má jẹ́ kí láàrin mi kó tóbi jẹ́ lè lọ. Àwọn tó ń dá wákà yìí wọ́n ń pè wọ́n ní Yumbas Ajayina. Ó ti pẹ́ gan o. Ta ló mọ̀ kó náà sókè Yumbas? Ẹ ṣe mi rò pé wọ́n exist mọ́ ń sìn. Ṣé wọ́n sì wà? Àwọn ni mo mọ̀ ń gbà yẹn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní máa ń tẹ̀lé wọn kiri torí mo láìkì orin wọn o seriously ngbà yẹn. Mo fẹ́ jẹ́ kí gbogbo akáfìfẹ́ lò ọlọ́run á wà pẹ̀lú wa o. Mo wá kí bàbá wa ọlọ́lá wa ẹni tí ọlọ́run fi gbogbo òjòkóró fún láti ìlú títí dé panadà ẹ ṣe kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí ẹ̀mí yẹn á gùn fún wa. Àṣẹ. Ọba àwọn boys. Bàbá àwọn boys. Torí tí kábíyèsí bá jókòó báyìí gbogbo àwa boys ẹ máa rí wa a máa sọ̀rọ̀ ní kábíyèsí a máa máa bá kábíyèsí jẹun. Ọkọ àwa women. Tani ẹ. All right. Ẹni yẹn gbúdọ̀ tẹ̀lé kábíyèsí lọlé. Àṣẹ gùn. Kábíyèsí bẹ́ẹ̀ ni abẹ́kọ̀ọ́. Àṣẹ ti gùn bàbá. Bẹ́ẹ̀ ni. Ẹni tó kọ ni ẹ má dìsàfíà o. Bí kíbi tó bá wà
on te le cabezi lole on a dit quoi ladies okay on the cabezi fine ladies one very very mo all right cabezi awon na won sele ya meya cabezi e tu bo ma pe fun wa o amen baba baba oni wasun emi ma ngbadun won mo de fe kon fi wakati bi meji abi meji abo kon le fi ba wa so oro yen tori leni a fe bere bere e fe bere eh eh se a fe bere bere lowo baba e ma wori ati se to mi ati kulikuli te ma fi sinu o wa fi mo gari gari na ti wa mo ki gbogbo eyin iyawo karigo te joko siwaju o ki yin o adura yin agba o amen olohun ke gbogbo yin o amen lola laula wala kuwata illa billahi la ilaha illa allah aja sey na tenin si fun kabesi na tenin kon thank you la ilaha illa allah la ilaha illa allah la ilaha illa allah muhammad aji adonu ala anale ustazo ilahe aji nami uadeguwa ale ustazo ala la ewo ni professor se wa davile wo yen ala e pe won ni komunso ni shanari le wo yen ala e pe won ni azibu inherited 1000 ala e pe won ni ustazo agba oluko le wo yen ala e pe won ni professor se wa davile wo yen ala la أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم وبه نستعين آمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين غير المغضوب عليهم ولا Amen. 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 Allah,
fi gbe siyi ga Allah ipo ki ko sa de wa ga fi gbe siyi ga Allah so si Olorun Allah wa sope folo wa Allah to ka wa ke ro e to mana e to pa ope ni Allah Allah shorire Allah Allah now what a nation ashorire Allah Allahu Allah kari go shorire Allah Allahu Allah o ka fi shorire Allah Allahu Allah bi esi shorire Allah Allahu Allah o pa wa ta wa shorire Allah Allah Adebo wa le shorire Allah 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 Jami o shorire Allah Allah so fe wa manako ni ju alami Adagbo fun Olorun Alhamdulillah Adagbo fun Olorun Alhamdulillah Adagbo fun Olorun Alhamdulillah Rabbil alamin Moki Baba wa kabisi Eba sheu sheu e sheu lekan si sheu e sheu lekan si sheu Olorun jarin gbesa amen Olorun jarin gbesa amen Olorun jarin gbesa amen Eba se na deni ko mu kabisi e mo to fa ni na deni e mo ri pe karigo omo re ni lodo baba Allahu akbar Bomiye Agboye In fact ta ba ngbo igba keji baba lojo koro kari go ni Allahu akbar No shego ye ogbo yi ni Eh Olorun tu wa fi ife sarin won ma degura like Ma ki fe di fiafia Allahu la wala quwwata illa billah Eba se na dena ko lori yen Bismillahir Rahmanir Rahim Inna atainakal kawzar fasalli lirabbika wa anar inna shanaka huwa al-abtar Boki karigo bakana Honorable Gabriel Jubri Abi Dipo Dipo Babatunde Okeyomi Eba se karigo Karigo Lekan si Karigo Lekan si Karigo Olorun jare Amen Boki ya wa na ti won je ko riju karigo tutu Allahu akbar MC solo kan lekan wallahi ti o ba ni yawo ti o da ile ayo e o da Allahu akbar Emi atere kan solo kan lana oni keyan je single mother ma fe beta mo ya wala lo ma pa e oni kini mo ri oni wa do moto wa daya omo je o wa ni doro omo je Allahu akbar se bo le gan tokun ba do mo to le dayo o le daya omo je ko doro omo je ijo ya kan ni fa sa ma je rin wa joro joko seyin amen to ba wa ju mi ni joko wa mu kan ni ati ya e but won bi yada ija eja egbo mi die eje n gboran eso astaghfirullah eje so eje so eje mo ni eja gbo eja se suru mo ni obirin eja ko eja ba ke sa ba da oro omo je iyen lo normal e fi won le to en e joko Olorun jare jama amen Olorun jare igbe amen Olorun jare igbe amen oba ti o je da kan rigo lawon de mo ere ni amen olanu e ni da mo e olala hawla wala ko wa ta ila omo yin e joko mo ke ya wa te wa ngale o eyan lagbara ye niyan national missionary sala mo n bo fe la bale won ma ko mo ke ya te wa ngale jari tele ba lagbe ba kabiyesi mo ki chi missionary mi ati risala mo ki aba mko olorun jari gbe sa mo ki gba fa to wa ngale lati odo baba wa gan mo wi olorun jari gbe sa mo de ke ya wa na mo ke aba wa tori asiko pe assalamu alaykum Assalamu alaykum. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Erike mo ite dele ni gan. Tori mo ri ke last year yen mo pe gan. Eto kan lo gori eto lo je npe. Mo a tete dele ni. Tori wa si
pọ tẹlẹ kari go asi wa asiko egbon ti mo so wa asiko mo ba bọ tẹlẹ go wa fi wa asiko kun Allahu akbar mo re pe Quran wa be Bible wa nbe yen a jo ma si leni ni seri kini ko ati oye wa seri jesin to wa laye laarin awon ta nsesin ni ko kon modu sallallahu alaihi wasallam wallahi ko kan mejeji seri fe nu ti wa ta ti bonu esin lo da wa laale Allahu akbar mamu lori esi poju me mamu apere meji pere wa Allah ki tun wa lo bi apere e ba mi do kun afọ lohun to le carry go kada lo bi like biko kon lae bismillahir rahmanir rahim alhamdulillah lara wa si eni ni ope yen na tori ti last year yen mo gba oro gan to ba mi nu je gan wa si ti ma se ni shoki yen o se dede to sele se gari go gangan Allahu akbar gari go oro ki mo ja riran ni mi riran rara mi riran o lo se dari mi ni mo ye so mo ma oro de be leader won ni laarin Jesu ati Muhammadu sallallahu alaihi wasallam ajosepo to dun lo wa laarin won bet laarin muslim ati christian ajosepo ti o da lo wa laarin wa Allahu akbar to ja joko ba yo selu ni o ala to ja joko ba yo selu ni ati gbe city emi lo ni kini kan ki en wa legbe aba se eyan tan aba data kan ba gbe se pe funra wa bo ibi a le se pe ga go fe mu ipo kan tabi la se gbagbe differences yen e bo su e ko ni be sa ko ye mo se je pe a mo dan Quran ni danda tori Quran eleyi o Quran ni o bo sa le ala mo ni sa le danta be ti ma fe lori olosun ko fana Muhammad sallallahu alaihi wasallam ninu Quran 21 suratul anbiya verse 25 olorun ni Subhanallahi minash shaitanir rajim meji pere ni fe lo me o bismillahir rahmanir rahim ala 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 wa ma arsalna min qablika min rasuli olorun wa muhammadu sallallahu alaihi wasallam ko to de ka lo bi to de sallallahu alaihi wasallam olorun ti ran awon kan nise Ora Mose, Ora Jesu, Ora Abrahamu, Ora Jerimaya, Ora Isaiah, Ora Osia, Ora Naomu, Abakuku, Jerimaya Anko. Wama arizalina min kabilika min rasuli. Ola ni ati o jise nise ki wa momo to de o. Ki lo asele. Illa nuhi ilayhi awa awa ranse si won bo ma farabale olorun awa ranse si won illa nu ilayhi awa ti message kan soso ran won saye message yen ni pe an la ilaha illa ana pe ko si olorun kan afi eni kan to da gbogbo aye Allahu akbar e gbo mi ye Olorun ta mọ gbogbo alobi Olorun niyan o. Bi Olorun kan so lo wa fun gbogbo aye. Anulla. Bo. Eni e ti e jawo. Tolorun ba ke meji lodo o wa, ta lo be ni sun ma ti le na. Wa la ma digun. A kan ma control west. I kan ma control south.
to wala ma dia many fans mo ga ko am le yan ti e olohun se olohun be o o da du o no ba so ni bo lo so yi pe bi mo se gbe kale niyan ki lo so fun Muhammadu ana ula ila ila ana fe mo instance wa ni ba se sura to fusilat Quran 46 verse 41 verse 6 oloni cool wul inama ana basharu mithlukum ya ilayya oloni wa Muhammadu sallallahu alaihi wasallam so fun wa pe eyan bi ti won ni won na je anama ilaukum ilahu wahidun awa ro se si egbe Oluwa Olorun re eyo kan sosho ni Allahu Akbar confirm nti Olorun so fun Muhammadu sallallahu alaihi wasallam mi ati Mose de melo lo pro emi ati gbogbo wa ba si we Deuteronomy chapter 6 verse 4 kilo wi ba Israeli mo Israeli Oluwa the Lord Olorun wa our God Oluwa kan so ni is only one Lord Allahu Akbar Oluwa Olorun wa eyo kan so ni kini mo won na wi eyo kan se na lo pe ana la ilaha illa ana dade oro Jesu ninu we Mark chapter 12 Mark ori kejila ese 29 to 30 egbo to un na wo kesi okin kan to Jesu wa eni kan to Jesu wa so bo se nbi ra won lori oro be ni o si wo ye pon da Olorun rere be ni o wi fun o wi pe oluko ni oluko ni iwo ni ikini ninu gbogbo ofin gbogbo ofin Olorun ta fi ran Mose 2 o wa ni commandment be ni mewa 201 ofin Olorun ta fun Mose e to le junu eyo kan so ni ewo ni ikini seri 200 yen awalani majale ma paro jale paro olopa le won aji wa se won soro ti eni yen o le jale won na pa bi o ba mo sina sa ko magun o mo le ni o ma lu ko edi a de ko edi ti e ba ta mi o le se test daro yi to ba de mo ro pa wa te ma gbo ko le se test daro yi a se ko to be o ya lo se blood test erunba erunba e o da ko le se malaria test wa fe mo te wa fe mo status ye wọ́n lè wá gbọ́ now tó bá dọ́dọ̀ wọn ìjọ mọ̀ fẹ́ lọ ṣe tẹ́sì tí mo fẹ́ lọ yọ eyín kan wọ́n kàn ní alájì ẹ lọ síbẹ̀ yẹn mo ní eyín mo fẹ́ yọ ọ́ ní kò má tà ẹkọ lọ bẹ ẹ náà bá jòkó mẹ́rin pé àwọn kan wọ́n sọkún lórí ìjòkó mímọ tó pa wọ́n lẹ́kún wọn ọ̀dẹ sọ tó ń ṣe wọn ẹ̀rú wọn bà mí pé kí ló máa lè lẹ́kọ̀ọ́ àfọ́kún lábẹ́rẹ́ ẹkú ni tó ní kò yé mi bá jòkó sí wọn gbà tó kàn abásun nìkan ní alájì ẹ̀yìn ẹ bọ́bì mo sì fẹ́ kó kàn ọ́n kí mi tún bọ́bì bá bọ́bẹ̀ gbà wọ́n dẹ̀ mọ́ ní gbà tó wákàn mọ́ ní ẹ̀yọ̀ tẹ́sì wo ni afẹ́sẹ̀ wọ́n ní tẹ́sì AD ni wọ́n lé mi ò ní wọ́n ní kò máa dàgbọ́ hàn lójú ẹ kàn ṣe wò ná kán tó lè yọ eyín mi máa kàn ṣe wò ná kí n lè mọ bí mo ṣe tó ẹrù oní ẹbọdò ẹni tí ó wọ ẹlẹ́rù ń bà mo ló yágùn ó dé ẹ̀gún ó ti wọ́n ní ẹ̀ fúri mo ṣe pé mo fúri wọ́n ní mi ò ní tẹ́lẹ̀ ó dà ní mo ní mo ṣe máa ní ó jọ mí kí n pẹ́ tó lóde lè mi ni fún wọn lọ ni pé jésù ni wọn ni èkíní nínú gbogbo òfin wọn ni gbogbo òfin ọlọrun tó ní àwọn àní nítọ lọhùn ẹyọ kan nítọ lọhùn gbogbo 200 ni àwọn alání ìtàṣe ní ni pé kẹlẹ gbígbé àlàáfíà láàrin ara wa tó bá jalè mi ara òní ni mi ní já tiẹ náà tó bá gbà ẹ̀họ́ mi ara òní mi nígbà tiẹ náà bó o parọ́ fún mi ní parọ́ fún ẹ agbègbè àlàáfíà ẹyọkan tó jẹ́ tọ́ lọ́hùn òun ni jésù fẹ́ sọ fún ayé ẹyọkan ṣe ni èkì ní nínú gbogbo òfin ewo ni nọmba 1 nínú gbogbo òfin ọlọ́hun jésù dá lọ́hùn wípé èkì ní nínú gbogbo òfin alákọ̀ọ́kọ́ gbogbo òfin ni pé ọ́ ìsírẹ́lì gbọ́ ẹ̀ mọ́ kárígò
Bo Israeli. E ma Karigo. Bo Israeli. E ma Kafi. Oluwa. Oluwa. Olorun wa. To je Olorun emi ati. Oluwa kan so ni. E ma mele mele je so pe. Lanu ilayhi ana la ilaha illa ana. E jo kilo ba jana. Jesu bo lo leyo kan. Musi bo lo leyo kan. Ki wa ni soro wa. Se gboro ti wo lati bi kan. Elekeji wa ni pe ala ila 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 ana abuduni. E Joseph fo Olorun elekeji. Latodo Mose ta lo ye ka sin. Ba won Exodus chapter 20 verse 3 Exodus. Olorun fo Mose wi pe iwo ko gboro ni Olorun mi. O gboro si Olorun mi pelu mi. Worship no other god but me. Ofin Olorun ni yan o. Ta ni won sin. Now, Latodo Muhammadu sallallahu alaihi wasallam ninu Quran 17 verse 23 Olorun wa kodo lo buka wa kada rabbuka alla ta'budu illa iyya Quran 17 verse 23 Olorun mo pa lase be gbodo sin kokojo Olorun lo kini Jesus na wi Matthew chapter 4 verse 8 9 10 kilo wi sikesi mi ti se wa si o mo n kikari ko leyin ni o be ni e ku ase mi ko ere rara temi ko ti won le npo nse yi mo nse ti won lowo ni ehn ti kesi isu gbe jesu lo soro ke giga giga e wo esu wa gbe jesu lo sori oke gipe te si le kari ko yi o si gbogbo aye ati awon ogo won han o wa ni wo wo boye ga aye re gbogbo aye re o wa so n pe bi wo ba fori bale lati sin mi to ba le fori kan le ko fi sin emi esu gbogbo nkan won yi emi yo fi fun o sesu ko ni won na nsin kí ló wá ayé mo fẹ lówó mo fẹ kọlé mo fẹ ra mọtò lo ṣe lọ ń bo èṣù o ò lè gbé lọ́nù sàré ṣe rí baba mq ẹ má bínú sà ọlọ́njẹ ẹ pé fún wa baba kábíyèsí ọlọ́njẹ ẹ pé fún wa ṣẹjọ́ tó wò tí jọ mílíọ̀nù gbà tàbí ọlá ti kú kún wa gbogbo abiola lókun náà ṣiṣẹ́ ń kulè ẹyin ẹyin ó dá o wà láìka ni abiola tó ní dosh ma ó ní dosh oni dollar oni pounds oni ria ko si currency ti oni abiola e travel ko mu kon dani tori ko won ti ona ti wa ni Germany ni to ma lo si wa ni London to ma so ko e mo won dani gbogbo e lowo wa abiola wa ku ba yen ko wa si olopo lonu gbogbo ata si abiola ata fa atomo keu to ti 10,000 pounds bi igberi e ko le na ko le ma no olorun amo to no nbe dollar si bi owo ese dosh so tun riya lowo osi e to ba wo be kokun ma nawo lo ni won pe oruwo ni buruka ve a fe se ese a fe soku e lo phone yen baba wa gbuluru wa pa security yen ke ko mi onde si wa pa okile to mo abamela n se ere nu sare ni e bo mi ye ọwọ ọrọ kabiola mo kàn fi wa kàwé ni o na mo ma lọ ni kí ó fi fún ọ wípé ó sọ pé gbogbo kan ènìyàn bí yóò fi fún ọ nítorí lékiri ni yẹn o gbogbo tó kọlẹ wà láì wọn fi kan jìn ẹ wo pálọ tó tóbi ní kẹjà ó wu koríko dàárọ yìí ìjọba ní ẹja fi kọ láìbírì torí kò wúlò fabiola mọ ní tó fọjú ayé ẹ ṣe nìyẹn o ẹyin tiwọn náà gan wọn náà máa fi gbogbo eléyìí lẹ o fúùtù fẹ tẹ lásán Jesu ifo ipe so won pe pada kuro leyin mi satan pada kuro leyin mi esu nitori ati ko we re pe nitori ati ko ewe re pe oluwa olorun re ni ko oluwa olorun re ni ko so ki o ki o fori bale fun o ni ko fori kan le fun o ni ko so ni ki o ki o si ma si o ni ko so ni ko ma si ma si esu o olorun ni o si o rabbuka alla ta'budu illa iyya e jo se ko jora won o se ri niyan now e je lo wa si temi adupe pe aselection adupe pe awole alhamdulillah ere kari ko nsi great beni ere ti ri gogo o se bere ni se beni na mo pe kari ko ajo sanwoolu mo se ere alhamdulillah ko da bi ambodi ale bu ambodi o ti lo ko le san anything rara mo
ale lale ale se gbe fun obulo mo ko le ni o ya lo mo bo yen ko lagbara e o ti bo ko le sign anything no more order e gbo mi ye agbo ye se mo pe e ma je kini kan o bi fashion is sign out nje oni na niyan o ba oni na o sign out ele no sign out ni ko lo sign in ni yo e sign out njo kan o allah akbar e gbo mi ye agbo ye to ma lo fa nbo de ko yin lo dun mejo ani en ba so be pe ni ma se fun be ni ki yin se ni lo dun mejo do don ni kin lo a o ti di culture ni to se binu so di ni yen gba ton ni a o o ko ro pe ko o ma ni lo dun ku o ni e tu danu ta lo fe pa lase ta le fe yanna en to se bayi en to se bayi en to se bayi ibinu ni won binu si ibinu ni se won de we ki le n so ti mi o gbo yin daada be wa oke ki le n wi we the reality to ba di eni komo pe ah a to wo office ba pe ah allah o da bo fun Lagos state allah akbar bye bye ajo ma to nu do agbo lo to bi allah akbar ajo ma to nu do beni gbo ran to lo gbo won ni se ajo to nbe beni ajo ma rin sin e to se ajo rin e ti o se ajo ma rin ni allah no mo wa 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 o ti dogun yin leyin ni no mo wa wa allah akbar dayola ati ati pologbe lomi o ti de x allah akbar so Sanweko logun. Now. Ko ma lo ni ki. Awa ti wole. Alhamdulillah. Ba se ba ko ati wole. Ejo ba se wa wole to yin na. Ki lo ye ka se. Ki lo ye ko lori se, ki lo ko mo eyin se. Gbogbo ala jo responsibility o. Gbogbo ani o. Be fe o ti wole. Olorun wa so fun Muhammadu sallallahu alaihi wasallam eh Allahu akbar seri aya yi ijo afa kan so pe awa ti pari nilu o ati pari e beyin eyin odibo seri saraki te ri awa la fe ilu ni ko se to le re ku nbe yen o bọlọrun du si arin beyin eyin odibo o bọlọrun du si arin olorun ma de jo e loju sele en to je ni olorun awon loselu yen olorun gbo isiaka ajimobi ni yen le ni olorun o shadu adura ede gba beni allah o pra padu awon lo gba koranti money o ti dun mo ijo wole governor o jo gbangba o ni eyin ilu oyo kan meta won ton waju olohun olohun ti se meji nfe to re yo kan to ku oni leyin governor ti mun je mi o fe uye mi mo olohun ni ami o ti wa gbagbe iseri bo se de kon pe bi governorship se ri niyan pe ola to po re o ko pe se bi po na ni ati kile to o wa se to won pe ah ola to ku nu ola o se mo nlo na re ma wa mi ni relevance mo loyo iro o lo wa jọ gba ko si ibo senator olodun lo ti sadura po fe po mi mo lo o si lo o ni ko la dura egba ju ai rerin ni e sadura o gba Eh na to be lolohun to lofun na. Nto to lo ni pe mi fe po mi mo lolohun mo ti gbo. Ma de lawun ma lo le. O de lo le. O ti lo we so we election kilo kan be. E ti fe po mi mo. Allah wa subhana Muhammad sallallahu alaihi wasallam. Inu surah Imran. Quran chapter 3 verse 26 Allah ni. Allahumma malikal mulk tudil. Mo bo ma dapo. Ma dapo eyo kokan ni. Olorun ni kul. Allahumma malikal mulk. Allah ni Muhammadu sallallahu alaihi wasallam. Eyo ba nabi. So
Ọlọ́run ni sọ pé sọ wọn pé sọ pé èmi Ọlọ́run lọ bá tó ní agbára lọ́wọ́ bá a ṣe yóò wù. Allahu akbar. Ọba ṣe kí ni? Ọba ṣe yóò wù. Kò sẹ́ni tó lè mú. Ẹjọ́ ta ló lè ta lẹ́nu ẹ gbà pé ẹnu mi náà gbà o pé kárí kò ṣe ọmọ òjòkòrò. Àbí ẹ̀dá kẹni bóyá bọ́ta wá pàtàkì ṣe ẹ̀rù kárí kò ń gbà yín ni bọ́ta wá pàtàkì òun kò sọ lójú èyí náà ẹ ó sì di kò ní bàjẹ́ fún yín ọgbẹ́ kò mẹ́rin yẹn o ẹ ti sì tú èsì sí bí ẹ sì gba láṣẹ́sì mi. Kábíyèsí ti stamp pé ẹ̀fọ́ àwọn yẹn lẹ̀ ẹ̀dùn omi kẹwàá ń dà àti change yìí ó yẹ yín ó ti yé yín ó ti yé yín ó ti yé yín ẹ ti pẹ́lẹ̀ yín náà kò yẹ kó hàn ní òun yẹn mọ́ rárá ṣáà pẹ́lẹ̀ yín ẹ ó yẹ kó hàn ẹ́ ọlọ ni. Kúlẹ̀ làhú màmá lẹ́gàlẹ́ múlíkì. Ọlẹ́yìn lèmi ọba alágbára ọba alágbára lórí gbogbo nǹkan. Allahu akbar. Ọba aláṣẹ gbogbo nǹkan. Allahu akbar. Allahu akbar. Bọ́lá ṣe wá jẹ́ aláṣẹ yẹn o. Ó wá ṣe kinní kan ọlọ́run wá ní. Túntìlì mú ní kàmọ́ ń ṣàṣà. Ọlọ́run ṣe wá rí èmi tó bá wù mí màá yànda agbára yẹn fẹ́ni kókó máa lò lé yín lórí. Allahu akbar. Má sọ kinní kan olóṣèlú pọ̀ Nàìjíríà kò síbi tí kò síbi tí Tinubu. Allahu akbar. Má fọwọ́ ẹ̀ sọ̀yà ni. Bẹ́ẹ̀ni kan mọ̀ṣọ́lì ń ṣe tó Bọ́lá Ahmed Tinubu mi ò tí ì rí. Allahu akbar. Kò dé lé sí. Bọ́lá Kárígò ń tra ìgan o. Láì wọ́n ń tra ìgan wọ́n ọ̀ tó Tinubu. Ẹ má bínú sà. Allahu akbar. Ẹ̀yin náà ṣe ń bọ̀ díẹ̀ díẹ̀ ni. Bẹ́ẹ̀ni mọ́ṣọ́lá. Torí mo rán sí 2003 mi lè gbàgbé ọjọ́ yẹn láé láé. Láé láé mi lè láé láé. Nígbà tí election kú ọ̀la ẹ ó kọ̀ tún la ọ̀la ni Friday ni Friday ni èmi Jomo àti ọ̀gbẹ́ni ọ̀gá ẹ ti mọ̀ ọ̀gá ọ̀gbẹ́ni ọ̀gá lọ́sùn ọ̀gá lọ́sùn wọ́n gba commissioner of force nígbà yẹn ìgbà yẹn ló bá sọjọ́ wà lórí oyè tó fẹ́ dìbò next section wọ́n máa ní àwọn èdìbá ni gbogbo yíyan ẹ lọ dìbò fún Ọbásanjọ́ lókè kẹ́dìbò fún gómìnà ti wà ní ìlú yìí wà mo fọlọ́nbura wà láìta lẹ́mú fọlọ́nbura èmi àtọ̀rẹ́ mi alọ́ba arẹ́gbẹ́gbẹ́ ọ̀gá ọlọ́run fi hàn mí pé ẹ máa lùsì gbogbo ṣéètì ẹbí lọ́wọ́ arẹ́gbẹ́ ẹgbẹ́ ìdán wò múnẹ́ mọ́tẹ́ máa ṣe ṣé látàlẹ́ ẹ̀ lọ́ máa ṣe house to house campaign pé ẹ dìbò fún bàbá lókè o ẹ má dìbò lókè o ẹ fi gbé yẹn ṣòfò àtòkè èdì àtìsàlẹ̀ èdì ètègbè sí ìsì wọ́n lọ́ọ́ tó dùn à ń gbà yín ni pé allahu akbar. Allahu akbar. Ẹ bá ń ṣe láti fún Tinubu. Bismillah irrahman irrahim inna ha qalani inna qala kawsar wa salli ala rabbika wa shari'a ni shani. Aya yìí ni mo fẹ́ sú o mo fẹ́ máa olórin méjì wá ni o ẹ tó lọ fún lágbára àti ẹ tó lọ gbọgbà lọwọ ẹ. Tọ́lá yà ni nǹkan méjì lọ́lọ́run sọ mẹ́ méjì lè mbẹ́ lò píríọ̀dù yẹn làwọn kan ya kú tẹ́ fi di èsì ńgbà yẹn àwọn tó ya kú àwọn gani ọ̀dáwùdù ọ̀làwálé gbogbo àwọn bàbá yẹn bàbá àmúṣáàtì dáàdì mi kọ́ wà láwọn tó ya kú pàádégún à kò sẹ́ńtì ọ̀hún gbogbo mo ṣe wà á ìwé dẹ̀ pé bàbá mi yóò kó mú ní bàbá mo fọlọ́n búra ó ti kú sí o mú ní bàbá mo ní wàhálà ẹtì lose. Ẹ má jọ ìlú sáà pàtó. Èmi oṣù olóṣèlú o wàhálà mi ṣe olóṣèlú wàhálà mi ṣe olóṣèlú. Mo máa ń rí tí wọ́n ní ìrìn ilé lọ yìí Tinubu Ọlọ́run gbé kinní ilé lọ́wọ́. Sáà ti ẹ̀ rí. Bàbá mi ní no kò lè gbẹgbẹ́ lọ́wọ́ wa. À nígbà. Bàbá mi lágbára gan mo ṣe o gbogbo Solomon ọmọ bàbá mi ni wọ́n o. Mo ní bàbá Ọlọ́run gbọ́ ijó ẹtí ṣòṣèlú ẹ lọ mẹ́kàrí. Mo ń ka fún wọn nìyẹn o
mọ́nìtà wá tún ṣe mítìn ilé wa náà wọ́n bá ṣe mítìn tán wọ́n tún lọ ṣe mítìn bò mí. Ẹ̀gbọ́n ń bo wọ́n máa gbé láti ìdíríkà méjì wa ṣé ń tẹ́ ń pín inú òṣèlú rí wà láì bàbá gbọ́n náà tó jí Abiola ọlọ́run ló yọ èmi wà láì ló yọ mí ọlọ́run gbọ́ ìjọ náà lọ́hùn wọ́n ní ká lọ protest láyé Abiola láyé Abacha wọ́n tún máa bẹ́ẹ̀ lọ sábòjá ni ó yá láti gbé sílẹ̀ Abiola pàánù Abuja má pẹ́ kó tó dé ó pẹ́ kò dẹ̀ sí fóònù ó pẹ́ pẹ́ jẹ́ mi má ti lọ kó máa ní mi ọlọ́run kí n máa lọ bí mo ṣe lọ tán báyìí ni mọ́tò dé wọ́n ló ti dé ọlọ́run afa àbágà sí wọ́n bá lọ wọ́n ṣe ń bọ̀ lábùjá báyìí gun inú ẹ̀wọ̀n wà láàyè oṣù mẹ́ta dáàdì mi ṣe lọ́hùn òkè yọmí nígbà tó máa lọ́wọ́ ti funfun kò wọ́n ará ṣéèfù ó ti pọ̀ gan nígbà dáàdì wa dé mo ní ṣe ìkìlọ̀ fún igbe ẹ̀ máa ń lọ lẹ́yìn oṣù kan tó wá gbé wọn ègé mo lẹ́ ti wọ̀ ọ́ mo kìlọ̀ fún yín kò kàn yín ibẹ̀ kọ́ mo lọ nígbà tinubu wá sọ pé gbà táwọn bàbá yẹn wá dìkam dáàdì náà dìkam mo ní ẹ̀wù ìyàtẹ̀ ẹ̀jẹ̀ lẹ́yìn Abiola ibi tẹ́ sì máa jọ̀rọ̀ rí o eléyìí ni ẹ tẹ̀lé o ẹ má tẹ́ láwọn tó pọ̀ yìí o wọ́n nínú ara lẹ́gbẹ́ bàbá wa bàbá lẹ́gbẹ́ ẹ máa lẹ́ Allah akbar tinubu nìkan singu-handedly ló dájà ìjà singu-handedly ló dájà ó dẹ̀ win ni wọn ẹgbẹ̀rẹ̀ wa lọ relegation kẹ́nìkan máa bí ó lè ní pé ó ṣe máa jẹ́ tinubu wọn náà try tó try yẹn náà ìjọ tí ń pa gúnrégún bọ̀ jẹ́ ẹgbẹ́ mi yé ìjọ tí ambode ń bínú pé no this rubbish that guy is rubbish mo á rẹ̀ mo lẹ́yìn mọ́ tó ṣẹlẹ̀ ọ̀pọ̀ yìí ò mọ́ tó sọ wọ́n tó bá jẹ́ èmi ni ayé láìkí àwọn ambode àti dé mo dẹ̀ ní pé èdè dé olóhùn òde ambo náà kí wọ́n á fọ́ ni pé wọ́n á ní tó bá epo dá ẹ lójú pé wọ́n láìkẹ́ lè kó lọ pátì mi ní káàmù náà ló ń lọ sí pdp wọn á kú gbé àìwọlé bóyá lọ kú ẹtọ tó bá lè test tábẹ́tẹ̀lé ọlọ́run ló pè fún tinubu wàláì ọlọ́run dẹ̀ ṣe é ṣe ọlọ́run ní. kúlẹ̀ lọ́wọ́ mọ́mọ́ lẹ́gàlẹ́ múlẹ̀ tuntun délé múlẹ̀ kàmọ́ ṣàṣà. ọlọ́run lè mí ni máa ń gbé ọláfẹ́ tó bá wù mí ẹni tó bá wù mí ni màá gbé fún un ijó tó ti ń yan gómìnà ṣé ó yan ọmọ ẹ̀kan síbẹ̀ rí ni ẹ̀yọ̀ ṣe ṣadé ò lè jẹ gómìnà ẹ̀kọ́ ni kó kàn fi bẹ̀rẹ̀ yan ẹ̀ ní ṣe ṣe máa dì í abẹ́ ní dì í bó o dí wá jìyà torí tí ọlọ́run ni kò wá torí ọmọ ẹ̀ síbẹ̀ fọmọ wọn yàwọ náà di gómìnà ó yóò di ẹgọkùn ẹdákẹ ni tó rẹ ní choice ẹ gbọmi yé bọlọ ń ṣe tó nìyẹn bọ́njọ́ ni ó ti kú sí wà ní ṣáìdì kìnìyẹ kọ́ ni ṣáìdì mọ̀rúfù ó ti kú sí ẹ̀yọkùnrin náà iṣẹ́ ẹ̀yọkùnrin náà ẹ̀yọkùnrin kan àfọlábí ẹ ṣeun àfọlábí ní àfọlábí ìfakọ ìfa àfọlábí. Nígbà tó dì kam ó là nígbà ó ní ẹsà ẹ má gba o wàhálà ìmúlọ́ba kó tó kù mú lọ́ba 1-1 tó rọ̀ rẹ̀ mí ni ó ní aláìjẹ máa tẹnu òṣèlú wàhálà ìmúlọ́ba ajókòó mọ́tò báyìí ni mo á advice ẹ̀kún ẹ̀mọ́ tó máa ṣẹlẹ̀ ẹ lọ bẹ tinubu pé kò fúríjì tí wọn lọ lọ́n gbọ́jọba yìí fún o gómìnà ni o kò tí kò lórí oyè o ó ní jami no kòlè gbégbé lọ wa àwọn àgbẹ ẹgbẹ rẹ wọn ni ẹgbẹ ẹgbẹ kankan tẹwọn kọ ẹgbẹ ẹgbẹ ni ẹlò ẹgbẹ mi wò kẹlọ try charisma ẹgbẹ yes èmi wọn like mi ẹ mọ bẹ ṣe tó ẹ mọ pé ẹkọ lọ́ndì bò tinubu lọ́ndì bò fún kò ń ṣèwọ ìwọ báwo gbàgbọ́ tí ibòmí náà gbogbo sẹ́nétọ̀ èkó ẹni ọlọ́pàá tì mí ètò
ti yo ko oluko lo ba ti mi ko wa lo try o e gbo mi ye agboye bo lo se to fun ni yen lillah mbo tori pe mbo eni ko ni sosere ko lahun ai lahun gan ti ti fi ba igbo aje niyan won ma npu je budanu ni soju tenu ba de je o pari in ton pe lo selu niyan ko se mi atawon mi nikan o ni wole njo mi wa tawon bi e ke lo ko ba ti lorin won atawon bi e ni ebi e ko o se npo nbe olorun ni allahumma malikal mulki tudil mulka man tasha olorun le mi le ma gbara ase leni to ba wu mi lowo ti o se en ti o bi mi lere olorun wa ni What is it really mulli come in mantasha to ba de wu mi ngba mi ma wo pe agba to lo to ge ma tu gba lowo e ko senti obi o gba lowo saragi na o si se bi ala ni pe emi ko ti won ko ti ji disin o do la to ji gbọ mi ye a o se ma mo pe yes mo ti lo o yin se bi ala ni ke a ti election sa mi o wole sa kan ni wole governor mi o wole sa ala election mo yes o ti ri o ton ba gbe ku o pe alaji ona tari ona tari e ma wo bi mo o e sign sign out sign out o lo se se niyan o lo ko kon kon jo kan oni bu wole le ni lo gbe ko dara be lo miran bo ti o lo jo la mi o get orin dada eh emi get orin yen ni bo won lo ni pe ipo to lo ba fi e si maintain ni e to ga go tin ko akiri na kaka di ko an po si ni e gbo mi ye Boye. O se to fa bo se n jale lo n ja sowo wo pe mo fe ko ni ole wole se tinubu ti kini ko olorun olorun tun olorun ba se da fun baba yen won je ki election koko won gan o lo se ole se wallahi to ba gbe mi ra gba je odun merin merin e ti pe yokun waste time ni to le no ni won ti je ko wo eko won ju e ti o dibo eko wa ta ni ta le ta ona ni o le se ti mi leko ti jaga ba si wa lori le epe ko se pe e gbagbe e tori pe bo se n bu ti e jade lo tun bu jade o ni so se lo ni yen ni na yare se gba ni yen ojo titi ti baba wa tin le lati ojo yi baba wa abuja oye e mo baba abuja na e baba buhari sorry baba 203 o gbe ele 7 o gbe o wele o gbe o wa wo pe ta lo sekun ni da le lo mo so mo sowo re mo ni sowo re ki lo da le lawo si journalist o le wole counselor le ko ta wa yi wa la ko le wole How you come out US? On ya, how are you? Hello, Sir Jamil. Fa, you to the fencing. She already anyway ya. I like your mouth with Sibu. My life, my with Sibu. I pray I don't need you. When my mouth is a do a quilly wally. When you go ye, can't sell out, look where you go. Only when you are like a little. I go to try and cancel up. President, Nibu. Ah, Airbnb, that's impossible. Mo ni ti mo ko won ni pe bi a ti APC ba re yan mo ko si tan omo to mo pariwo sikiri ma bo baba na pariwo ngba yen baba ma bo wo lu ba o ya deso le bo won yen kanselo ko le wo toni ko le na owo yen won yo ko ni ko le deri olorun ni قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع
li muli kami manta sha. Olorun le mi le mi gbagba fe to ba wu mi. What to is? Mo ma si tun gbagbada. Lo ye to ba wu mi na, ma so deri ye pere. Salakida leni. O ti lo walai ko le wa mo. Won ti block e pa. O to ge. O to ge. Ko de ti ku o. Lo wa laye o. E gbo mi ye. Ko ti ku si wa laye o. Lato la lo ko je nkan kan mo. O ti de X. Olorun ti gba ajoba pe o ti gbe fe lomi. What is it only muli kami mantasha. Bawi si Daniel chapter 4 verse 17 Daniel. Chapter 4 verse 17 o ke yomi je tin si. Daniel chapter 4 verse 17. Lo wi bu wa me na o be pure ki lo ba ka fi phone le. Ti ba ye je. Be we ko siwe. Siwe. En ba ka. Eh. Daniel chapter 4. Aye wa la da o. E ke mi fa mi o. E be no gonju. Be ti e konju any choice. Ati jo wa pa. 417. Beni. Ni pa oro. Eh? Lati odo oluso. Ki lo gai. Daniel. Daniel 417. Okay. Okay. Gbe gbe ngbo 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 ngbo. Ni pa oro. Lati odo awon oluso ni oran yi ati ase nipa oro awon eni mimo ni nitori ki awon alaye ki o le ma ki o le mo pe oga ogo ni o nse olori ni ijoba eniyan oga ogo lo se kini ijoba awon eniyan to olorun lo lori wa o wa si fi fun enikeni ti o wo awa gbe olori yen se kon lo ohun lo lori oni supreme being Allah mulika ni muliku Allahumma malika li muliki tujil mulika man tasha Olorun ni emi pa tun me gbe oga oko oga oko ye lolorun o lori ijoba awon eyan o lori ijoba awon eyan o wa si fi fun enikeni ti o ba wo tori ko ni so kale wa se olori wa ewo ni o gbọdọ fi awon kankan saye kankan kabiyesi olorun jare gbe sa amen ni gbogbo ojoko oro ati kakara e baba kan so ta ni re bene another baba is a counterfeit baba no sorry original ninu ile abi ni baba ko leyin na no ile e bo ni general eyo kan so ni olorun lo se be e gbo mi ye olorun ti wa nso ta wa ni re o wa si pe onirale julo beni leke lori re ma wa gbe en to se suru ara kori ti olori niyan o agbodo ni suru gan so la gbodo ko were asinwin apoda a ma ku ogun ojo bo mi ye agbon olori soro se gan to ba le ju wa ni bo se ran juju ẹni tó rọ ẹni tó le ẹni tó tù akọgun ọjọ maintain ni wọn lọlọrun ṣe máa yan olórí fúnra ara ẹ ó mọ tó kó sí lọpọlọ náà ẹ wọn nínú búṣẹ ẹjọ tó tọlọrun ti ń bá tó ṣó dàrú rí ni ilé ló fẹ́ dà àwọn yẹn ní tinubu jẹ tán wọn ní ẹyin ọdẹ òṣì ẹ lè náwó ẹ àwọn pdp ní yes o le ambode iro a ma gba nbo pele le gba ta leyin era duro bibo ton se fun sanwolu era binu sa sanwolu na won lo we sa won lo na we bolo ti ri ko ta gun le dadi e ko le ni a lo si won ju e gbo mi ye o si won ju now bami lo si Quran chapter 4 so atun inside verse 59 ati ulo ya ayyuhallazina amanu olowa ni mo gbe nje gbagbo ya ayyuhallazina amanu olowa ni mo gbe yin o ati ulah
se cancel ogogun niyan e o kon social la ton gba 30 million naira ton gba lojoju Abuja yin owo yin ni o wala o ke yomi oni ba je fun yin enu adoke veke change oju kini yen orientation yen won wa ara ero atagwere eh ara ero 30 million ara machine won ara kula won lo se famenti were umbrella ale empowerment e won ma gbe kula fun yin e ma dige o te fun kula no 30 million si e mo wi pe se ri se a o ma se o ah o ma se o ma se o ma se o se ri en te pe eleju pe me kunu ni o ma se tinu tinu ni se lo lowo ko ni problem o je ti ku da ji kun e etoku ko le ra ise pe ba wa ta ni okan nu a se lato kede le ni o so mi na olori kan ale ko ngba kan ni dago e o se governor fun odun meta ministry governor ni wallahi tabi jo mo eleyan odun merin to ko governorship ibi ti mo ti ba o le gba o pe le se governor Eko ri Eko Allahu Akbar Eko Nigeria ah eyin le mo mi dago yen o ijo ti mo ba l'office e wallahi mo ba sun ekun ni Allahu Akbar mo ko pe ibi l'office yin sa no AC nothing abikan epe lo baye won dadi je epe wa lo baye won je mba ni wa ni a ustasi e o je o ni ba nbe lohun ko ba npi awon ara ilu mi ni ba nbe won ile ise won na egbo kon wa nbi e wallahi every lo ma lo treat in London gbogbo to kun governor to fi treat ni e daro yi egberi ronse owo araalu owo olu se kini ko ati on ye wa to ba ji owo araalu se lori ajeru awon mo e Allahu Akbar to lo owo ta fi ton owo epe ni o wa lo mo kon soku o se ni soku epe lo pa mi ni e ma jale o bene ah awu ka lawo ko da tun sole na ko sole ro e ko sole owo yoba ni to ba 530 million fun concession allowance to ba se na 20 million better wo na fi 10 million e le so wo se lo ati ma wole wo na sa na wo bi sa se campaign bi ati se na radio pe television pe paper e le poster be le poster se ina ogbo owo poster eh 10 million na ma fi dile kankan lo soso mo ki on 30 million ko ana 5 million were lo nse niyan na elo mi o se na ko bo eh odun me ama ni awon eh ya mi nse ran gbagbe mi ati gbagbe e ati ra fi scalp dani awon ara ko to kada ton tun ma gba lowo later ati fi scalp ati t-shirt umbrella o se lu ko niyan inira ni olo lo yan ya ti gba fun yin bo e se to ti wa na fun wa keke ma pa yin tori amo pe le se la se dibo fun yin e fun agola fe je le dry pe agolo rise ati fe scalp ati keke la ten fun wa ti ba ti dodun merin mi ni isin ati di merin mi na e je ka ni part e ninu aye wa ti ba lo loyinbo a lo loyinbo na se ba se lohun leleyi se ba se lesson lohun why titi wa se wa yato si ti won why kilo de awadudu an so polo obo ni yan wo lo so be o san no bi odudu wo kare go se gbon to yesu go odudu se gbon to owo ye o da present to fa o kola ni e ma binu se ma binu ma jari pada ati unla olohun ni ete lolohun ati rasul ke ete lawon ojise wo unlele amori mi awon olohun ta ewon olohun wa ni mbo to ba di porita yan ta femi to ta tonu ojo ta teka fun
ta te fun o wa koju asorun ale o da wa o da wa o nse fala fun olo wa ni fantanaza atun fi shei e wa pada e de leyin e faru court of e je ko ye po wulo fun wa faru du ila la wa rasulihi e wa pada sodo olohun to da yin atawon oje ade o e to yan fun ati dawa o e wa fa fo lohun to ba ko ko le ri na wallahi ko le ri na ay ko ni po e ko ni po lowo ni bo ko ni yan ko ni yan lara Allah to ni gbe to fi na si oda Allahu akbar e le wo lo lowo baba ngi dada se ri ni e ani eda e se rere ni tore ola e lo se lu eda e wu wa re ni tore ola ola eda e ni o lo pata kejo ko se ni to mala aya fulu a shere subhan rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al mursalin walhamdulillah ani usas Ustaz, oni ibere si kon ko si bi ba leleyi. Oni je o leto ki a ma gba ida mewa ninu masalashi. No Islam o fara. Ko sinu eto Islam rara. Be ni sakalo wa. Sakalo wa le kan lodun. Bode se ma yori. O lo eto bodo ni la count ko to le yan zakka. Oni ye. Lodun yi o bodo ni 1.1 million naira. Wa wa yo 25 lori 1 million naira 25 that's 2 lori 1 million naira 2.5% but 1 million 1.1 o gboro je gbese o be ni gboro je sise wa ti sanwo ile wa sanwo na wa sanwo mi wa san school omo to bo wa sheku to ri nkan fowo se mo je pe wa ku 1.25000 naira ninu 1 million bo ti je ni en den to ba je pe o fe se tore anu iyen wa allowed anu yen lo daju o le fi 1 million jitore anu be ni isalo yen lo daju o le na 1 million to ba ba mu jitore anu bo zakka 7000 naira gbere ni yen ni ye next question okay honorable we be question si e je lo ba so fun mi honorable we be question thank you sir salu ala nabi karim sallallahu alaihi wasallam ibere temi oni pe njẹ laarin mọṣalaṣi tabi laarin chọọṣi tori ninu iwaasun tẹ ṣe fun wa ninu waasi yin ẹ n ka bibeli ẹ n ka kurani njẹ o yẹ ki awọn to ba ji owo ki wọn ma ṣe ni mọṣalaṣi tabi chọọṣi ti wọn ba da iwa ṣe kini en to je olori ijo aida mosalashi abi church kilo e ko se nje wa yo owo yen wa ko sonu abi ba onu a se se boya won de need lati ko le mosalashi mo fe ko enikan wa je o wa ko owo je o wa wa sibe o wa fun won ni owo kilo e kon se nbe ti o ba de se oloselu boya o nta oja tori awon to to je to commit crime na po o ki so loselu nikan olo e je o ko ba si ariwo ka joko sibi ta wa e ma dide o te ba ti joko o ma dodo everybody to ba ti je pe awon mo kafi awon mo seje lo wa nbe yen ko ni si daru da po won ti mo ba ye se o te ba ti ra awon to pariwo eni yen lo ra oja ora isu ora ni 500 atowo moto ati gbogbo e oku si 500 sugbon nigba ti eyan kan fe raja o wa ni wa light ala small be lie abi ni oruko olohun pe oja yi o isu to wo yi o ah tori o fe ta ni 2500
only 2,450 lohun ra o de ta oja yen o ta ni 2,500 oja 500 ato moto to gugu e je won pe o wa ten to ji million na o le lo le un je o wa lo yan saka si mo sala si abo yan sinu church njeru e da ti won ba wa get iru owo be ki lo ye ki won se ki lo ye ki olori ijo yen ko se e seun sa seri man lo baba bola me tinu ge bi apere in to ma npe ni o le ni o ma je bi o ba fe ta oja o ni percentage to le fi loja lori o ni Nigeria no ni ni o ni price control isoro ta ni honorable isoro wa ni yen e ri la Qur'an ni 2000 leni bi o be do lori 3000 naira to ba ta ni okay fun awon 2000 one ta lo la ni 3000 ti ma ta to ba mo je gbesi ni mi ra mi e ni loro ra mi o so ma ta lo ye ton ta ni period yen ni e le ba re owo kon mi o je ere oju owo le sin ro oju owo na mo si ri but oja ti o won to wa fun le dem I mean intentionally e se ni o be ni e gbo mi ye iwo oja ju ni wa ji e wa ju Olorun ate to jowo oselu ate to se ru e se pe afo ni be ko mo lo ti rowo be ni o so ta ni niyan ko wa na ni ko wa na ni ba so ni be ko mo lo ti rowo mo lo ba so kan jo to ji dati den kan ji dati million le se o de fi so da mi wa fun pastor bo pe ko wa na anu emi to tu se gini de o gbon gan ko wa na me bo se ji lo lo ko le o wa mu lenu ise lo wa ni e se mi jeje poko lo fun church ni on lo wa pastor ni a owo olorun ni na won obi pe ra mo pe bo lo ti rowo awon olorun bo olorun wa ni to ba ni Nigeria je niyan o a ki access eyan pe se olorun ka to gbo lowo e a de godo mo ninu esin ta jo wa a gbo ron so bi ko ma won eyan en to buruju lati gbo lowo loselu ni to buruju to lo yin loji to wa ma en na wo na our father bo lo sara ki sin won ri won se mo eni wa we to ni owo ti e ko lo na fun owo ilu ni to ba ti wa ku o npo won rowo na mo ase ni won tu niyan so owo to na e won ni lagba lade ayo kan bi gba to n fi to fo gbe ni a de ma run ko le mo awon ta ba ti ji ka lo gbe olohun ni gba o so ofo o sofo ni o owo to mo lolohun ma gba lowo e yo wa san ele san to mo to ba fun ti o ko mo mo saasi o ni balade eyo kan si riran yan ni meka awon wo lo leto lati lo si meka na si eni ti o ni se lowo ti o lo na se ti ba fun lowo foko wo so ni lada pe ko lu dandan o sa lo si meka ti o ni le sise to ye ko se mo ibere la to da ni baba bere e ba gbe lo tobi Allahu akbar seri karoyan moka ke soran yan o bẹni meka lilo en ba lo lowo ni won ni kan ranyan won ni kan ranyan ko si a tori kan ranyan moka o ko si aya na o bẹni at this moment tori en to ba lo ni lo moka o te fi ran moka fi do alokowo ebi taye e se ebi taye e se to ba do lu to nbo yo lo fun rara e bẹni o no tun ranyan e lo mi to npe yara ye okan o je gbe so wo ile e wa ran moka e wa ran moka a wa de abla lo ni e maka bo owo ile mi ti diu ba ngbowo eyeye re nu e tun yeye ni e se lore awon na kunle na ri school lo ye wa lo school na e ma ro yan mo ka mo o ohun to fe ran ko le lowo e le fi se yan merin lore e na ko lo fi sowo e pin fun 300,000 iyan kere ko le je sowo na ja a le se e wo ti mele lowo e tele na wa ba yeje salaam aleikum ko ni de owo pupo oga je gboran so bo e je niyan o be ba ran yan mo ka tori olohun e da loko wo iyan daaju ko wa bi se pati sa isoro ti eni yen salaam aleikum wa salaam ibere temi fe bere e ja gbo o ibere temi fe bere na mi gbo kini yan la ibere ti mo fe bere na na okay o se ore se o se ore se okay o gba obinrin kan sodo okay eni ti o mo okay awo kan wa se laarin won okay obinrin yen wa paro mo pe o
Allah Ta'ala, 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 Allah Ta'ala,